gbogbo ọmọ ìlú Ìjẹ̀ṣà mo mórí káwọn bàbá yín Ìjẹ̀ṣà mọ́dún ọmọ pàánàdà Ìjẹ̀ṣà orídìí ìsànà ilé lọ́mẹ́rù ọwọ́ àti múná lọ sóko nílé àwọn bàbá yín tó bí yín lọ́mọ Ìjẹ̀ṣà ooo ẹ wá mọ́ gbóhùn ẹnu mi Ìjẹ̀ṣà níṣẹ́ tó lótòló ẹrú bàbá wọn níṣẹ́ pẹ́pẹ́yẹ Ìjẹ̀ṣà ooo ọmọ olóbì kan wọ́wọ́ tìrí wọ́ Ìjẹ̀ṣà ọmọ olóbì kan wọ́wọ́ tìrí wọ́ obì tó fẹ́ tẹni àwọ̀ sápò ẹni èyí tí ó fẹ́ tẹni àwọ̀ sínú gbó kẹrànkò burúkú kó lè ró mú jẹ nílé bàbá tó bí yín lọ́mọ má bá jẹ́ sàsọ̀rọ̀ mo bá jẹ́ sàsọ̀rọ̀ kárí ọ̀ràn wọ́n bá jẹ́ sàsọ̀rọ̀ àní bí mo fẹ́ jòbí tógbó Ìjẹ̀ṣà ni wọ́n